Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wò tí a ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn, ó lárinrin. Sinimá yìí ó gbáǹkọ́gbè. Sinimá yìí jẹ́ eré àgbéléwò. Àporúkọ sinimá yìí ní Shina Rambo. Shina Rambo jẹ́ sinimá kan tí ó lalẹ̀ wò tí a ti mọ̀ káàkiri gbogbo òkè òkun àti mọ̀ káàkiri gbogbo àgbáyé. Sinimá yìí ládùn, ó lárinrin. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí tẹ́tí wo apá kìíní, ẹ rí bó ṣe ládùn tó, ẹ rí bó ṣe lárinrin tó. Ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti máa wo apá kejì sinimá yìí nígbàkigbà tí ó bá jáde. Ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa wò nígbàkigbà tí a bá fi ránṣẹ́ síwájú. Ẹ ṣé o, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́ o, orúkọ mi ò yípadà o, ọmọ aláyọ̀. Ẹ ṣé, ó dìgbà kan náà, a kí yín, ó dàbọ̀.